àwọn EU ní ìbò tó gbé Tinubu wọlé kò dáa. Ọ̀kan pàtàkì nínú àwọn àjọ orílẹ̀-èdè àgbáyé European Union tí wọ́n rán àwọn aṣojú wọn láti ṣàbẹ̀wò sórílẹ̀-èdè Nàìjíríà lásìkò ètò ìdìbò gbogbogbò tó wáyé nínú oṣù kejì sí oṣù kẹta ọdún 2023 yìí láti wo bí nǹkan ṣe lọ sí lásìkò ọ̀hún ti gbé àkọọ́lẹ̀ wọn jáde nípa ohun tí wọ́n ṣàkíyèsí gbogbo, àmọ́ àbọ̀ àkíyèsí wọn ọ̀hún kò fọre fún àjọ elétò ìdìbò ilé wa Independent National Electoral Commission INEC àti olùdíje fúnpò ààrẹ tí wọ́n lóun ló jáwé olúborí Bọ́lá Ahmed Tinubu. Àjọ náà ní ètò ìdìbò tó mẹ́hẹ̀ gbá àlètò ọ̀hún wọ́n lọ́pọ̀ màgòmágó ló wáyé àti pé àjọ INEC kò sí nípò tó yẹ kó wà, wọ́n lájọ náà kò wà lómìnira bó ṣe yẹ rárá. Ẹ̀ka àjọ ọ̀hún tó ń wòye bí ètò ìdìbò ṣe ń lọ lábẹ́lé àwọn orílẹ̀-èdè gbogbo kárí ayé European Union Electoral Observation Mission EUEOM sọ nínú àtẹ̀jáde wọn lọ́jọ́ àbámẹ́ta sátidé ọjọ́ 5 oṣù keje yìí pé àìsí lómìnira INEC, fífi igbá kan bọ̀ kan nínú àti ìkùnà àjọ elétò ìdìbò náà láti ṣe ohun tó yẹ lásìkò tó yẹ jẹ́ àkíyèsí pàtàkì kan táwọn rí lásìkò ìdìbò ọ̀hún. Ẹ ó rántí pé láti ọjọ́ 11 oṣù kìíní ọdún yìí ni àwọn aṣojú àjọ EU yìí ti balẹ̀ sí Nàìjíríà, wọn ò sì kúrò títí di ọjọ́ 11 oṣù kẹrin ọdún yìí láti rí i dájú pé àwọn wo bí ìpalẹ̀mọ́ ètò ìdìbò bí ètò ìdìbò náà ṣe lọ sí àti àtúbọ̀tán rẹ̀ pátápátá. Ọjọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kẹfà tó ré kọjá ni INEC ké sí àjọ náà pé àwọn fẹ́ mọ àwọn àkíyèsí àti ìròyìn wọn nípa ètò ìdìbò ilé wa tó ré kọjá ọ̀hún. Àjọ náà sì ṣàfihàn ìròyìn àti àkọọ́lẹ̀ wọn nípasẹ̀ adarí ikọ̀ tó wá sí Nàìjíríà náà, ọ̀gbẹ́ni Barry Andrews, bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ sátidé ni kinní ọ̀hún tó tẹ àwọn oníròyìn lọ́wọ́ l'Àbújá. Àkíyèsí àkọ́kọ́ tí àjọ ọ̀hún ṣe ni pé wọ́n láwọn rí i pé ètò ìgbanisíṣẹ́ tí INEC lò láti gba àwọn òṣìṣẹ́, àwọn adarí ètò ìdìbò àtàwọn èèyàn míì tí wọ́n bá INEC ṣiṣẹ́ lásìkò ọ̀hún ti ta kókó jù. Wọ́n ní kinní náà kò rìn geere, ó sì wà lára ibi tí iṣẹ́ INEC ti wọ́ wá. Àjọ náà tún láwọn rí i pé ààrẹ orílẹ̀-èdè wa ló ń yan alága àjọ elétò ìdìbò gbogbo, ìyẹn àwọn Resident Electoral Commission REC, ìyẹn lẹ́yìn tí ilé ìgbìmọ̀ asòfin àgbà bá ti fòǹtẹ̀ jàn án tán. Wọ́n léyìí kù díẹ̀ káàtó torí ìlànà náà yóò mú kí INEC dàbí irinṣẹ́ kan lọ́wọ́ ààrẹ yòówù tó bá wà lórí àlééfà ni. Àwọn olùdìbò yóò sì máa rò pé ohun tí wọ́n bá fọ̀n sí fèrè ni yóò fọ́ jáde, àti pé bí imú alágbàro gùn tápá ẹni fún un lókoro lọ̀gá ẹ̀. Wọ́n ní lóòótọ́ ní ìwé òfin sọ pé INEC gbọ́dọ̀ wà ní dáńfó gedegbe lásìkò ètò ìdìbò ni, àmọ́ kò sí ìlànà tí yóò mú kí àjọ náà lè ṣe bẹ́ẹ̀. Àjọ ọ̀hún tún fẹ̀sùn kan INEC pé gbogbo ìlérí àti bí wọ́n ṣe fi aráàlú lọ́kàn balẹ̀ pé àwọn máa lo ìmọ̀ ẹ̀rọ bíi Bimodal Voters Accreditation System BVAS àti àtẹ INEC Result Viewing Portal IREV. Wọ́n níṣe ni INEC já aráàlú kulẹ̀, ohun tí wọ́n ṣe jìnnà gbégbérégbé sóhun táráàlú ń retí tí wọ́n sì ti fọkàn sí. Wọ́n ní níṣe ni INEC ń dáwọ́ bo ohun tó yẹ káràlú mọ̀ lórí. Wọ́n níwà wọn lọ́wọ́ kan àbòsí nínú, wọn ò jẹ́ káwọn èèyàn mọ ẹ̀rọ tó ń ṣiṣẹ́ pẹ̀lú BVAS, àbájáde èsì ìdánrawò tí wọ́n ṣe, àtúpalẹ̀ àti àlàyé èsì ìdìbò, húlẹ̀húlẹ̀ lórí bí wọ́n ṣe ra ẹ̀rọ náà, ibi tí wọ́n ti rà á àti irú àwọn ìsọfúnni pàtàkì bẹ́ẹ̀. Mọ̀ọ́nú ni wọ́n ṣe gbogbo ẹ̀, èyí kò sì fi wọ́n hàn bí ẹni tí kò fẹ́ ṣòjóró ìbò. Wọ́n ní gbogbo àwọn àbàwọ́n wọ̀nyí ló fi hàn pé ibi tí wọ́n parí ètò ìdìbò náà sí àti àwọn ìkéde tí wọ́n ṣe ló ní kọ́nu-kọ́ nínú tí kò sì tẹ́ ọ̀pọ̀ èèyàn lọ́rùn rárá. Lákòótán, àjọ EU dábàá pé lọ́jọ́ iwájú táwọn ètò ìdìbò míì yóò wáyé kí INEC ṣíṣọ lójú eégún gbogbo nǹkan tí wọ́n ń dáwọ́ bò fáráyé rí, títí kan ìlò ìmọ̀ ẹ̀rọ èyíkéyìí tí wọ́n bá pinnu láti lò, àti pé ó máa dára gidi tí ètò òfin bá wà, èyí tí yóò túbọ̀ mú kí INEC dá dúró gedegbe láìsí lábẹ́ àṣẹ ààrẹ tàbí olóṣèlú kan. Faith Adébọ́lá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye online.